ṣùgbọ́n ọ̀ràn Ọ̀yọ́ abẹ́ Ìbàdàn ló wà. Ọ̀yọ́ state abẹ́ Ìbàdàn ló wà. Síbẹ̀síbẹ̀ àwọn ọba jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ tí wọ́n gbójú nìyẹn. Irú ti Benin, irú ti ìlú ètí jẹ́ Ìjẹ̀bú. àwọn ọmọ Ìbàdàn báyìí ti jẹ́ náà Tápà pátápátá wọn ò jẹ́ rí ọba wọn yẹn fún, wọn ò jẹ́ rí fún o. Tàbá mú àwọn yẹn a mú wọn, wọ́n tó bí mẹ́ẹ̀ẹ́dógún bẹ́ẹ̀ tí èèyàn lè fọwọ́ tún wọn sí. Ṣé ọba Ìjẹ̀bú Òde lè yẹn rí fún àbí Àkàrìgbò ti Ìjẹ̀bú Igbó?